ilé ló bá wà ní owóde, ẹ̀kúnlé ló bá wà ní owó ọ̀dẹ̀. Àlàbí Tèmítọ́pẹ́ máa gbọ́ bí yàrá ló bá wà ní owó kankan lé. Òní lọ́jọ́ òbí rẹ kò ní dọjú ẹkún fún ọ láṣẹ Ọlọ́run ọba. Adúmáadé oníwà obìnrin, mo ní ikú á yà fún ọ, àrùn á yà fún ọ, àìsàn á yà fún ọ, ìbànújẹ́ á yà fún ọ lágbára bàbá mi. Àbíkẹ́ o, adùn bá rìn má tòṣì, ajífọjọ́ gbogbo dára bí egbin, arìngbẹrẹ bí ẹni ẹ̀gbẹ́ ń dùn, ẹ̀gbẹ́ ò sì dùn, àwọn ẹlẹ́gàn ni ò fẹ́ kí. Bólúwa ti fẹ́ ló ní kí ọ, ó ní bọ́ délé bàbá tó bí ọlọ́mọ. Òǹdó ni ọ́, ọmọ arẹ́yìn jajá ògùn, jajá jàjà jajá bẹ́ lẹ́yìn òní jajá mọ́, ọ̀jàjà láàmú pé yín bó bá dọ̀la. Ọmọ arẹ́yìn jajá ògùn sẹ́ ẹ túndé, ìran Òǹdó kò gbọ́dọ̀ jẹ́wé ẹran bẹ́ẹ̀ ni wọ́n gbọ́dọ̀ jẹ́ gbòǹgbò ẹ̀. Èjì ni gbé ni ọ́, ọmọ awórin tún rirọ́, alágbẹ̀dẹ kì í tẹ́wọ́ gbowó wá pé ń dàálẹ̀ kí n mọ́ lọ nílé bàbá tó bí ọlọ́mọ. Ìrèmọ̀gún ló ti ń bọ̀ bá ń mú ṣúwà èmi náà kí n bọ́ ọmọ kọ́ wá lágbẹ̀dẹ ọmọ arówórówó. Ọjọ́ alágbẹ̀dẹ ò bá rówó mọ́ tọ́lọ́kọ́ sáládà ni yóò mọ ọrọ̀ lọ́nà oko. Òǹdó Ẹ̀kímògún o, Òǹdó Ẹ̀kímògún ní ikú ṣẹlẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ọmọ múlà méjì sójú sẹyẹ, ọmọ ẹlẹ́wù wọ̀yí wọ̀yí, Òǹdó méjì ìlà méjì, Òǹdó mẹ́ta ìlà mẹ́fà. Òǹdó Ẹ̀kímògún o, ọmọ ajífagogo dẹmumi, èjì ni gbé ni ọ́ ará Alágbẹ̀dẹ. Àbíkẹ́ Adé máa gbọ́n lẹ́nu tèmi. Ọmọ awórin tún irọ́, ẹrú onírè ní ìrọ́kọ́, ìwọ̀fà onírè wọn arọ̀ gbàjà. Mo ní ṣe báwọn bí onírè wọn rọ ẹ̀múṣékélé ni wọ́n ń rọ nílé bàbá tó bí ọlọ́mọ. Òǹdó Ẹ̀gín, ọmọ awórin tún irọ́. Àbíkẹ́ Adé o, ó ti sọjú èyí, ó sẹ̀mí ìlágbára bàbá mi. Wàá gbó bí olúgbógbó ti ń gbó. Mo ní wàá gbó bí olúgbógbó ti ń gbó lágbára bàbá mi. Àní fi ọ́ ṣàwátì lágbára Ọlọ́run igba ọdún kan. Olúwa ti fẹ́ ló ní kí ọ ló ní gé ọ. Ó lẹ́mí rẹ̀ ó gùn lágbára bàbá mi. Táwa lẹni tí ń kéwì sí ọ létí látàárọ̀, Olúwa kẹ́mi lè mí jẹ́. Atẹ́rẹ́mùsẹ́ oníwà obìnrin ni mí, ọmọ apẹ̀dẹ̀ máa kúta mo kí ọ. Happy birthday to you.